Kí ló dé tí ìgbín fi ń gbé ẹran lọlé lójoojúmọ́ tí ìjàpá sì ń lọlé lọ́wọ́ òfo? Ẹ jẹ́ ká wádìí nínú ìtàn ìjàpá àti ìgbín. Orúkọ tèmi ni ìyáàfin Títílọpẹ́ Fátòdù. Ẹ kú ìkàlẹ̀. Ní àkókò kan, ìjàpá àti ìgbín jẹ́ ọ̀rẹ́ pípẹ́. Wọ́n máa ń rìn pọ̀, wọ́n máa ń jẹun pọ̀, wọ́n sì máa ń ṣe ohun gbogbo pọ̀. Ṣùgbọ́n kì í ṣe pé ìjàpá ní ìfẹ́ ìgbín dójú àmì. Ó rò pé ìgbín jẹ́ ẹni tó rọrùn láti tàn, nítorí náà ó ń bá a ṣe ọ̀rẹ́. Ṣùgbọ́n bí òwe àwọn àgbà tó ní ọgbọ́n tí ìjàpá gbọ́n, ẹ̀yìn ni ó máa tọ̀gbín. Ìjàpá sọ fún ìgbín pé kí wọ́n máa ṣe ọdẹ pọ̀ nínú igbó. Ìgbín gbà, ṣùgbọ́n ó ní pé mi ò ní jẹ́ kí ọdẹ yìí gba gbogbo àkókò mi. Kí a máa dẹ pàkúté, kí a máa lọ ṣàyẹ̀wò rẹ̀ ní àràárọ̀. Ìjàpá ní kò sí ìṣòro, bẹ́ẹ̀ náà dáa. Wọ́n lọ sí igbó, wọ́n sì dẹ pàkúté ńlá kan. Wọ́n ṣe àdéhùn pé ẹni tí pàkúté bá mú ẹran fún ní òní ni yóò gbé lọlé, ẹnì kejì yóò gbé tiẹ̀ ní ọ̀la. Wọ́n fi ọwọ́ mú àdéhùn náà, wọ́n sì padà lọ sí ilé. Ní òwúrọ̀ ọjọ́ kejì, wọ́n padà sí ibi pàkúté. Wọ́n rí i pé eku ni pàkúté mú. Ìjàpá sọ pé òun ló yẹ kí òun gbé lọ, ṣùgbọ́n ìgbín ní kò sí wàhálà, mú un lọ. Ṣùgbọ́n ní ọ̀la, pàkúté yóò mú òkété tí ó tóbi ju eku lọ tí òun yóò gbé. Ìjàpá rò pé ó ní ó dáa, òkété dára ju eku lọ. Ó fi ẹ̀tọ́ ẹ̀ lónìí fún ìgbín. Ó ní kí ó mú eku lọ. Ìgbín lọ sílé, ó sun ẹran náà, ó sì jẹ ẹ́. Ní ọjọ́ kejì, wọ́n padà lọ. Lóòótọ́ òkété ni pàkúté mú. Ìjàpá yára gbé e, ṣùgbọ́n ìgbín tún ní jẹ́ kó jẹ́ pé tìrẹ lọ̀yà ní ọ̀la. Ìjàpá tún fi òkété fún ìgbín nítorí pé ó mọ̀ pé ọ̀yà tóbi jù. Ìgbín tún lọ gbádùn òkété náà nílé. Ní ọjọ́ kejì, ọ̀yà ni wọ́n bá. Ìjàpá yọ̀, ó gbé ọ̀yà, ṣùgbọ́n ìgbín tún ní ọ̀la ẹtù ló ń bọ̀. Ìjàpá tún jẹ́ kí ìgbín gbé ọ̀yà lọ. Ó ní òun yóò dúró de ẹtù. Ìgbín gbádùn ọ̀yà. Ìjàpá padà lọ sílé pẹ̀lú ìrètí òfo. Báyìí ni wọ́n ń ṣe lọ́jọ́ dé ọjọ́ títí gbogbo ẹran inú igbó fi fẹ́rẹ̀ tán. Ní ọjọ́ kan, pàkúté mú ẹran tó tóbi gan. Bí ìjàpá tún ti fẹ́ gbé, ìgbín tún ní ọ̀la pàkúté yóò gbé èèmọ̀. Ìjàpá yára yọ̀ǹda fún un. Ìjàpá nírètí pé òun yóò gbé èèmọ̀ lọ́la tó tóbi jùlọ. Ní ọjọ́ kejì, ìgbín kò lọ síbi pàkúté mọ́. Ó jókòó ní ilé rẹ̀, ó sì ń gbádùn gbogbo àwọn ẹran tí ó ti gbà ṣáájú pẹ̀lú aya rẹ̀ àti ọmọ rẹ̀. Ṣùgbọ́n ìjàpá tó mọ̀ pé lónìí ni pàkúté yóò mú èèmọ̀ jáde lọ láàárọ̀ gẹ́gẹ́ bí ó ti ń ṣe déédéé. Bí ó ti dé ibi pàkúté, inú rẹ̀ dùn pé ìgbín kò tíì dé, pé òun yóò rí ẹran gbé lọ ilé. Ṣùgbọ́n bí ó ti yí ojú wo inú pàkúté, ó rí ẹ̀dá àtàtà kan tí kò dàbí ènìyàn, tí kò sì dàbí ẹranko, kò dàbí ìsìgìdì, kò sì dàbí ẹbọra pẹ̀lú. Ìjàpá bẹ̀rù, ó ní ìwọ ta ni? Èèmọ̀ dáhùn pé èmi ni èèmọ̀, tójú àtímù rẹ ọ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Kíá ojú àtímù ìjàpá ti di bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kò sì ríran mọ́. Ìjàpá bẹ̀ pé jọ̀wọ́ jẹ́ kí ojú òun là. Èèmọ̀ ní bí o bá fẹ́ kí ojú rẹ tún là, gbé mi lọ sí àárín ìlú. Bí ìjàpá ti sáré wọ àárín ìlú, ó ń kọrin mo gbé èèmọ̀ dé o èèmọ̀, mo gbé èèmọ̀ dé o èèmọ̀. Gbogbo aráàlú bẹ̀rẹ̀ sí ní sáré àsápajúdé kí ojú má ríbi, gbogbo ara lògùn ẹ̀. Èèmọ̀ ní kí ó máa gbé òun nìṣó nílé ọba. Nígbà tó dé sílé ọba, ọba béèrè ibi tí ìjàpá ti ń gbé èèmọ̀ bọ̀. Èèmọ̀ tún sọ fún ọba pé tójú àtímù rẹ ọ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ni. Kíá ojú àtímù ọba ti di bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ọba bẹ̀ kí ó dáríjì òun. Èèmọ̀ ní bí o bá fẹ́ kí ojú rẹ là, o ní láti kọ́ ilé ńlá pẹ̀lú oúnjẹ púpọ̀. Ọba ṣe bẹ́ẹ̀, ojú rẹ̀ tún là. Ìjàpá sì ní láti gbé èèmọ̀ wọlé. Nígbà tí ìjàpá ń fún èèmọ̀ ní oúnjẹ, gbogbo àwọn aráàlú ń bú pé àwọn kò mọ ibi tó ti mú ẹ̀dá yìí wá. Èèmọ̀ gbọ́ wọn, ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ tójú àtímù yín ọ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Kíá gbogbo ojú wọn di bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n bẹ̀ pé kí ó dáríjì wọ́n. Èèmọ̀ ní kí wọ́n mú oúnjẹ púpọ̀ wá. Wọ́n kó oúnjẹ dé, ó sì jẹ. Ṣùgbọ́n ìpinnu èèmọ̀ kò dára sí ìjàpá. Ní gbogbo ìgbà tí ìjàpá bá ń fún un ní oúnjẹ, èèmọ̀ máa sọ pé èékánná rẹ̀ ń gún òun lẹ́nu. Ìjàpá sì gé èékánná rẹ̀ kí ó má bàa rí wàhálà èèmọ̀. Wàhálà èèmọ̀ wọ ìjàpá lọ́rùn, torí bí èèmọ̀ ò bá sùn, ìjàpá ò ní sinmi. Ìbànújẹ́ bá àwọn ará ìlú. Wọ́n ronú bí wọn ò ṣe bọ́ lọ́wọ́ wàhálà tí ìjàpá kó wọn sí yìí. Wọ́n pe gbogbo àwọn babaláwo láti wá ojútùú. Wọ́n ṣe iṣẹ́ àdúrà láti òwúrọ̀ títí di alẹ́, ṣùgbọ́n kò sí ohun tí ó ṣiṣẹ́. Èèmọ̀ dúró gẹ́gẹ́ bí òkè. Nígbà náà, ọba kéde pé ẹnikẹ́ni tí ó bá ṣẹ́gun èèmọ̀ yìí, èmi yóò dá ilé àti ọ̀nà mi sí méjì.
ìgbín gbọ́ nípa ìkìlọ̀ àti ìlérí yìí ó sáré lọ sí ààfin. Ó wí pé kábíyèsí, jẹ́ kí ẹ̀bùn rẹ dúró ní ọwọ́ rẹ, lónìí ni ìwọ ó mọ̀ pé òrìṣà òkè ló ń gba ènìyàn là. ìgbín padà sí ilé, ó mú ẹmu ògidì ó sì gbé lọ sí ilé èmọ̀. èmọ̀ rí ẹmu náà, ó sáré sí i, ó ní rọ mí kí n mú. ìjàpá rọ èmọ̀, ó sì jẹ́ pé lẹ́yìn tí èmọ̀ mú, ó sùn bí òkú. ìjàpá àti ìgbín sì rọra yọ́ jáde. ìgbín sáré lọ sí ààfin, ó wí fún ọba pé kábíyèsí, ẹ rán àwọn ọkùnrin lọ kí wọ́n jó ilé èmọ̀. kíá wọ́n tan iná síbẹ̀, ilé èmọ̀ jóná pátápátá, èmọ̀ sì di eérú. ní òwúrọ̀ ọjọ́ kejì, gbogbo ìlú jáde, wọ́n rí i pé èmọ̀ tí ìjàpá gbé wọ̀lú ti jóná. wọ́n rẹ́rìn-ín, wọ́n jó, wọ́n sì yọ̀. inú ọba dùn, inú gbogbo ìlú dùn, àti pẹ̀lú inú ìgbín ló dùn jùlọ pé òun ni Ọlọ́run lò láti gba gbogbo ìlú là. ṣùgbọ́n ìgbín wí pé ẹ má dúpẹ́ lọ́wọ́ mi, ẹ dúpẹ́ lọ́wọ́ òrìṣà òkè tó gbà yín. nígbà tí gbogbo ènìyàn ń ṣe ayọ̀, ìjàpá lọ síbi tí èmọ̀ ti jóná. ó mú ọ̀pá, ó sì lu eérú náà. ó ń sọ pé eérú ìkàrè, eérú ìkàrè, eérú ìkàrè. bí ó ṣe ń lù bẹ́ẹ̀, díẹ̀ nínú eérú náà wọ inú imú rẹ̀. láti ọjọ́ náà, ìjàpá di ẹni tí ó rán imú. ìgbín ló fi ọgbọ́n rẹ̀ hàn ìjàpá, ó sì tún fi gba ará ìlú là. ìjàpá ló fi ọ̀kánjúwà kóra rẹ̀ sí ìtìjú. ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. tí ẹ̀yin bá ń gbádùn àwọn ìtàn aládùn wa wọ̀nyí, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sórí YouTube channel wa, bá wa like, ẹ comment, ẹ share, ẹ follow, ẹ play ẹ fáwọn ọmọ yín kí wọ́n lè kẹ́kọ̀ọ́, kí wọ́n lè kọ́gbọ́n. ẹ ṣeun, ó dàbọ̀ o.